ẹ̀wẹ̀ so òkú ọdún o Falilat ẹ̀wẹ̀ so òkú ọdún o Ìjẹ̀bú alárẹ̀ ayé ayẹ̀wẹ̀ lóde o. ẹ̀wẹ̀ so òkú ọdún o Àyìnkẹ́ o. ẹ̀wẹ̀ so òkú ọdún o Ìjẹ̀bú alárẹ̀ ayé ayẹ̀wẹ̀ lóde o. Falilat ọdún ẹ ló yàbò ọdún ẹ ló yàbò àdùmàràdà láyìnkẹ́ ọdún ẹ ló yàbò ọdún ẹ ló yàbò ọdún ẹ ló yàbò agúnlẹ̀yinjú Falilat ọdún ẹ ló yàbò. ìbálòdé tòní o. Ìbà fọlọ́wọ́ ọba tọ́tọ́ bí ẹ̀rọ ọba rẹ̀ bí ó sùn. ọba lánàá ọba lónìí ọba lọ́jọ́ gbogbo. Olódùmarè ọba tó bá wà dá Falilat sí. Olúwa kẹ́mi Àyìnkẹ́ gbéra nílẹ̀ òdìdé. ọmọ Aláàjì Àlíù olóró ni mò ń pè rí un. okú ọdún okú yèdún mo pọ́dún ayọ̀ ló mọ̀ ń bá wọn ṣe. ìran ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún Àyìnkẹ́ Falilat Olúwa kẹ́mi. oyin ṣe tiẹ̀ nínú afárá o. àfìbòjọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀. èrún ṣe tiwọn lágìyàn. ọba kan ṣe tiẹ̀ lókìtì bẹ́jọ́ láti mọ tiẹ̀ nínú àpà. Olúwa kẹ́mi Falilat Àyìnkẹ́ ṣe tiẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn mo bọ́ ọ dúpẹ́. mo lábúrò rẹ bí n lò pé mi sórí aago. Ọlọ́dúnkẹ́ gbéra nílẹ̀ òdìdé wá bá mi kí ẹ̀gbọ́n mi. adára lẹ́wà obìnrin oge adúmáradán àfúnlẹ́yìn ijó ọmọbìnrin rọ gbọ́dọ̀. ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí ṣe Elédùmarè onípa ọlẹ́kùn. wàá dàgbà Elédùmarè oníjó dàgbà ya. ayé oníjù wá sínú kòlò kó bí ẹ̀kọ́ yẹn gan. Falilat Olúwa kẹ́mi o Àyìnkẹ́. mo náà mọ̀mọ́ ní rọ̀ǹgbẹ́ sọnù bí ó ṣe bí ọmọ agaraye ò ní dá ọ lílọ bíbọ̀ rí ò ní báráyé nu. mo ní sẹ́ẹ̀rẹ́ ò ní ìdísẹ́mọ́ lọ́wọ́ àbúrò rẹ lónìí mọ́ kí ọ. ó ní mọ́ ṣàdúrà fún ọ kó pẹ́ nílé ayé kó gbogbo tán. ó ní ó mọ̀mọ́ ṣe fọdún èyí sáàṣẹ mọ́. ọmọ Aláàjì Àlíù olóró ó wádìí àwọn bàbá rẹ̀. ó dókè àgbò níjẹ̀bú gbọ́. ọmọ òkè àgbò gbèjì ọmọ ẹlẹ́rù gbèjì pẹ́lẹ́ rẹ̀ ó pàtà nílé bàbá rẹ̀. ọmọ lẹ́nu kọ̀rọ̀ bí ọbẹ̀. ọmọ bẹ́yìn bọ́ jogún òwò. ọmọ wáyé mọ́ tí mò ń gbádùn ẹnu mi. Olúwa kẹ́mi Falilat ni mò ń pè rí un. ọmọ sàlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó rọ̀bìnrin rí. bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. àbàyà nílé títí. Aláyìnkẹ́ mọ̀ ń gbádùn ẹnu mi bí mo ti ń pè rí bàbá tó bí ọlọ́mọ. ọmọ ènìyàn gbókèrè níyì. Olúwa kẹ́mi abániṣẹ́ ni mọ̀ ṣe ẹni nílé àwọn bàbá rẹ̀ ni. ọmọ òkúta gbòǹgbò lójú dàbínú kú o. dàbínú kú ò jẹ́ fọ́rí sọ. ọmọ Ìjẹ̀bú pẹ́ nìyẹn ọmọ alárẹ̀ ọmọdún mọ̀sùn padì ìyẹn jẹ́. ọmọ aládìyẹ òkòkò màgà tí ń fẹ́ yẹ yé bí àwọn kẹ̀ǹgẹ́. ọmọ náwó sì lè kẹyìn bó tó dé. ọmọ náwó àná tó mọ̀ gbádùn ẹnu mi ò kárẹ̀ láyé. Ìjẹ̀bú náà ti náwó dọ́là kẹyìn bó tó dé. ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ Adéwìrè òsàjẹ́ ń dàbí onílẹ̀ yìí ni wọ́n fi ń pẹ́. iwájú Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Aláyìnkẹ́ mọ̀ gbádùn ẹnu mi. ìtọ́ Ìjẹ̀bú owó ni ọkùnrin Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó ni. gbogbo èèyàn tí mo mọ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ gbogbo wọn ló dára bí òkìní. Olúwa kẹ́mi Àyìnkẹ́ olórí ìrobìnrin. ọmọdún mọ́dé ò máa fọwọ́ bí ẹni fún yẹn gan. ọmọ Àwùjalẹ̀ ọmọ rójòjòyè òkú ọdún òkú yèdún. ọdún ayọ̀ ló máa ń bá wọn ṣe Elédùmarè oníwàgbà ọlẹ́kùn. Olúwa kẹ́mi o ikú ló bá bẹ lóde mo yà á fún ọ. àrùn ní bá ń wá ẹ̀bọ̀ wọlé kò ní bá ẹ̀ nílé. lọ́jọ́ ebi bá pàlẹ́ Ọlọ́run oníjó sílé. lọ́jọ́ ebi bá pọ̀nà Ọlọ́run oníjó rìn dé wá dàgbà wá dògbò. wọ́n tán láyé o. ayé òní fara ní ọlágbára Elédùmarè ọba kọ́dá ayé.
ní ọbí ológun ẹrú ó ní mọ́ọ̀kì ọbí ológun ìwọ ọ̀fà ọ̀làdùnmáàdán ni ẹlẹ́yinjú ẹ̀gẹ́ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn ẹgbẹ́ ọmọ kúkú dùn wọn Àyìnkẹ́ o ẹni bí ló fẹ́ kí ọlọ́jọ́ ẹ̀dẹ́mọ̀ dàgọ̀jọ̀gọ̀jọ̀ nílọ́jọ́ bí ìròjà rẹ̀ aládùúkẹ́ jàǹtà lèmi jẹ́ ọmọ ìyàmọ̀ sọ tíjẹ́ orí tó kẹ́ Falilat Olúwakẹ́mi Aláyìnkẹ́ òkú ọdún o.